jan temi o won ni wa pade ajo nla egbo ta ni afa le ewo ni o pa won eyan mi ewo ilu ibile je nlogun o emi gomina won o si gbodo doju ti won awon alaburada won ti fa yan kan kale bo je pe awon o pe mi si pade won imoran lasan ni won beere lowo mi awon to si pe mi yi pe won ka jo pe nu oro mo ye yi se ni orogan atagun mo te nbe laarin won Temi sa ni pe eni ti o ba pe lu ibile mi ni ko bo be aije be mi o ni gba fun won o emi o ni gba o ewo ejin wa ma lo